àti èèyàn wa nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ bá ti ń wò wá àwọn ọmọ yín náà ni àwọn àbúrò yín ni lọ́pọ̀ tẹ̀mí yín padà bí ẹni TV ìmọ̀ jẹ́ ó kẹ́yìn bàbá wa ó kẹ́yìn màmá wa ó kí gbogbo yín àgbààgbà ilẹ̀ Yorùbá Ọlọ́run lẹ́dùnmọ́ rẹ̀ kò lè fi wálẹ̀ o orílẹ̀-èdè Yorùbá tá à ń jà fún àjàyè láàjà o self-determination ẹ̀tọ́ wa ni gbogbo àwọn káàrọ̀ yìí ẹ má jẹ́ ká bẹ̀rù bẹ́ẹ̀ ni ẹ má jẹ́ ká fòyà kí ló wí ẹ má jẹ́ ká bẹ̀rù ẹ má jẹ́ ká fòyà ẹ jẹ́ ká sọ pé a fi ìmọ̀ ṣọ̀kan apanupọ̀ àwa ìrẹ́pọ̀ láàrin gbogbo wa ẹ̀yin ọba wa ẹ̀yin baálẹ̀ wa gbogbo ẹ̀yin olówó wa tẹ́jọ́ ọmọ Yorùbá ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan ẹ jẹ́ ká gbárùkù tira wa wá Nàìjíríà kò lè pè wa láti ìgbà tó ti dé orílẹ̀ Nàìjíríà sílẹ̀ àfi ń pariwo pé Nàìjíríà kò bẹ̀tá ìgò bẹ̀tá ìgò bẹ̀tá títí di àsìkò yìí Nàìjíríà kò mọ̀ sí ìbẹ̀tá àmọ́ sí ní nǹkan gidi tí Nàìjíríà gbé ṣe fún wa àmọ́ sí nǹkan gidi tá a lè tọ́ka sí pé nǹkan báyìí mọ̀ ní Nàìjíríà ṣe fún wa kí ló wá dé tá à ní ronú tá à ní jí lójú oorun wa tá à ní jáàbù self-determination torí àwọn ọmọ wa ti ń bọ̀ lẹ́yìn àwọn bàbá ńlá wa ariwo Nàìjíríà kò bẹ̀tá ni wọ́n pa bàbá wa wọ́n bí wọn sínú ẹ̀ àwọn náà pa bóyá Nàìjíríà kò bẹ̀tá inú ẹ̀ Nàìjíríà làwọn náà dàgbà sí wọ́n bá àwọn náà sínú ẹ̀ ní ìsìn àwọn náà pa bóyá Nàìjíríà kò bẹ̀tá àwọn ò rí yàtọ̀ àrí yàtọ̀ pé Nàìjíríà ò bẹ̀tá òun ni gbogbo apáta la fi panupọ̀ la fi sọ wípé sẹ́ ó tó gẹ́ alùbàtà kan lè dárin ó tó gẹ́ àsìkò tá a ṣe lórí Nàìjíríà ó tó ààbẹ̀ bá ìjọba Nàìjíríà ti pọ̀ mọ́ ààbẹ̀ bá nìkan ti pọ̀ pẹ̀lú wa Nàìjíríà mọ́ torí wa Nàìjíríà oṣù gidi fún wa gbogbo àwọn ọmọ wa tó jẹ́ àwọn ọmọ ológo gbogbo wọn ta ni wọ́n ti di olóṣó tán gbogbo àwọn ọ̀dọ́ wa tó jẹ́ pé Ọlọ́run fún wọn ní ìmọ̀ àti òye Ọlọ́run fún wọn ní ẹ̀bùn tí wọ́n fi tòlú tí ó dáa gbogbo wọn Nàìjíríà ti sọ di yahoo tán kí ló wá dé ẹ̀yin bàbá wa ẹ̀yin mọ́ akéèpé yìí à ń pariwo fún yín ẹ jẹ́ ká panu pọ̀ ká jàbù self-determination ẹ̀tọ́ wa ni o ẹ̀tọ́ wa ni o kí n tó bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ lọ ẹ jẹ́ kí n play ọ̀rọ̀ former president Goodluck Jonathan ọ̀rọ̀ tó sọ nípa wa Nàìjíríà ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà ọ̀rọ̀ tó yẹ pé tá a bá ń gbọ́ tá a tún ń gbọ́ lọ́mọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá níyè iye wọ́n mọ̀ sọ láti mọ̀ pé kò sí nǹkan tó ń jẹ́ wá Nàìjíríà Nàìjíríà is not a nation wọ́n scam wa ni Nàìjíríà kìí ṣe nation àwọn ọmọ Yorùbá àti jẹ́ orílẹ̀-èdè tí Nàìjíríà ò tó wá ká tó máa jẹ́ Nàìjíríà òun là á fi pariwo fún yín pé ẹ jẹ́ ká dìde ká jí lójú ohun wa ká padà sípìlẹ̀ ká padà sórísun wa Nàìjíríà skáàmù ni kò lè ṣòro kí kan fún wa ṣẹ́ni gbọ́ ọgbẹ́ ẹ bá darapọ̀ mọ́ wa ẹ bá wa pín ọ̀rọ̀ yìí kọ́ lọ dáadáa àfẹ́fẹ́ lórí ètò sókè náà láfẹ́ ṣe lórí òjò wọn mi báyìí ṣẹ́ni gbọ́ ẹ jẹ́ ká gbọ́ former president wa Goodluck Jonathan ká gbọ́. Thinking about how we've been having this conversation about the unity of Nigeria. And I reflect back at some of the prominent statements made by some of our founding leaders. And I feel that probably this will help us to have a conversation on the Nigerian unity. I just brought four, not to bore you. First, and I quote, not my statement, Nigeria is not a nation. It's a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh, or French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria from those who do not. This is accredited to Chief Obafemi Awolowo, the former Prime Minister of the Western region.
The second one, and I quote, "It is true that we politicians always delight in talking loosely about the unity of Nigeria. 60 years ago, there was no country called Nigeria. What is now Nigeria consisted of several large and small communities, all of which were different in their outlooks and beliefs. The advent of the British and that of Western education has not materially altered the situation, and the many and varied communities have not knit themselves into a composite unit." This is accredited to Sir Ahmadu Bello, former Premier of Northern Region. The third, and I quote, "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, in their religious beliefs and customs, and do not show themselves any sign of willingness to unite. The Nigerian unity is only a British intention for the country." This is... Ẹ káàbọ̀ padà sórí ètò. Èèyàn wa tẹ́ ń wò wá nílé lóko àti lẹ́yìn òdì níbi tí bá ti ń wò wá. Mo lérò pé ọ̀tí former president sọ yìí, ó yẹ kí ó tó kọ́ wa lọ́gbọ́n, ó yẹ kó tó sí wa níyè. Ẹgbọ́n kan tó sọ, Nigeria is not a nation. Àwọn British torí nǹkan tí wọ́n rí nílẹ̀ wa, òun ni wọ́n fi sọ wá papọ̀. Torí àwọn ọmọ káàró oòjíire gan ni wọ́n fi dá Nàìjíríà sílẹ̀. Ọlọ́run kẹ́ wa pọ̀, Ọlọ́run fún wa ní nǹkan àlùmọ́ọ́nì tí òfin ní jẹ wá. Ní gbogbo adúlá pátápátá, tá bá dápọ̀ àwọn tọ́lọ́run kẹ́ jù, àwọn tọ́lọ́run fún ní nǹkan àlùmọ́ọ́nì tó yẹ pé wọn ò ní nídìí láti máa lọ tọwọ́ lóbì kankan mọ́. Ìwọ̀nba tọ́lọ́run fún wọn, tẹ́lẹ̀ máa jogún fún wọn nílẹ̀ wọn, ó tó wọn jẹ for life. Àwọn ọmọ káàró oòjíire ni tí ẹ̀ gbogbo tá à ń pè wá ní àwa lọmọ Òdó dáyè bí ojúmọ́ tí mọ́ wálé ayé. Kí ló wá dé tó yẹ pé bá a ti wá ń pera wa, bá a ti ń pera pé àwọn ọmọ adúláwọ̀, àwa wà nù Nàìjíríà, ìyàwó ń jẹ wá, epo di ọ̀wọ́n gógó, gbogbo nǹkan di ọ̀wọ́n, àwọn ọ̀dọ́ wa wọ́n ti yahoo, àwọn ọ̀dọ́ obìnrin wa gbogbo wọn ti dòwó sókè tán. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, bẹ́ẹ̀ ni ọmọ èèyàn gan pẹ̀lú agídí lọmọ èèyàn fi ń fọ̀n bí ènìyàn. Ṣé báàdì máa bá lọ ní ni? Ṣé báàdì máa bá lọ ní èèyàn wa? Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹjọ́ ọmọ káàró oòjíire, ẹ jẹ́ ká ronú, ìbádá ká ronú, ìbádá ká ronú, ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Yorùbá ní ẹ ronú Yorùbá tán náà. Àsọkẹ́ nìkan mọ́ sí ẹ̀sìn tó bá wù ú, àmọ́ rẹ́bí ìjẹ́ Yorùbá. Ṣébì kan ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí, sọ tẹ́yìn lọ́rùn ni, tó dùn mọ́ nínú ni? Ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Christianity, ṣébì kan ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí, tó dùn mọ́ nínú ni? Ẹ sọ̀rọ̀, ẹ má torí ẹ̀sìn káwọn kan mọ ìyàwó kan jẹ́, ẹ wá torí ẹ̀sìn kẹ wá dákẹ́ ní sọ̀rọ̀. Ìyẹn kọ́ lẹ̀sìn o. Ìfẹ́ ọmọlàkejì ó ṣe kókó nínú gbogbo tẹ́tà bá ń ṣe ní ayé. Mo là á bí pè sí àkíyèsí. À ń pè sí àkíyèsí ni o. Ìjà tá à ń jà yìí kì í ṣe ìjà tàwa nìkan o, ìjà gbogbo ọmọ Yorùbá ni o. Ìjà tí bàbá wa Pròf Àdèbànjí Àkíntòyé Emeritus Àdèbànjí Àkíntòyé, ìjà tí wọ́n ń jà, ìjà gbogbo ọmọ Yorùbá ni o, kì í ṣe ìjà tí wọ́n nìkan o. Ìjà tí bàbá wa Chief Dr. Súndày Àdeníyí Àdéyémó, kì í ṣe ìjà tí wọ́n nìkan, ìjà gbogbo ọmọ Yorùbá ni. Kí ló wá dé táà ní wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn? Kí ló dé táà ní fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú wọn?
òun là kí táwọn pera wa o gba ọmọ káàrọ̀ òjíire ẹ̀yin bàbá wa àtẹ̀yin màmá wa tẹ̀wá káàkiri àgbáńlá ayé self determination ẹ̀tọ́ wa ní o fún Yorùbá nation o ẹ̀mẹ̀lẹ̀kẹ́lẹ̀ kó dẹ́rù bà wá lórí ẹ̀ o ẹ̀mẹ̀lẹ̀kẹ́lẹ̀ kó dẹ́rù bà wá lórí ẹ̀ ẹ̀tọ́ wa ní gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ òjíire a ní láti self determination àwọn tọ́pì kan wà tọ́pì máa padà gbowó rí ètò táàjọ sọ̀rọ̀ nípa ẹ̀ àjọ fúnra wa nímọ̀ nípa ẹ̀ irú èèyàn tá a jẹ́ gan-an àwọn ọmọ Yorùbá irú èèyàn tá a jẹ́ ìpìlẹ̀ wa bó ṣe wà gbà bá a ṣe nágbára sí bọ́lọ̀ ṣe kẹ́ wa sí á padà wá sọ lórí ètò á padà wá sọ gbogbo ẹ̀ á fún wa nímọ̀ lórí ẹ̀ á jọ sọ̀rọ̀ ọmọ Yorùbá ẹ jẹ́ ká jí gìrì ẹ jẹ́ ká jí gìrì ká ronú jinlẹ̀ dáadáa wá Nàìjíríà kò lè ṣe òṣogide kan fún wa sórí kan ní pé ká dá dúró rẹ́bù orílẹ̀-èdè òun láfi rí ayé tó dáa láfi rí jẹ láfi gbégbé ayé àlàáfíà láti gbé ìgbé ayé ìrọ̀rùn ogun wọn jí wá gbé kò ní ṣẹlẹ̀ mọ́ tá a bá dá dúró ogun wípé iná ò sí kò ní ṣẹlẹ̀ mọ́ tá a bá dá dúró ogun wípé ọ̀yàn mú ó jẹ́ wọ́n tá a bá dá dúró rẹ́bù orílẹ̀-èdè àwọn nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ mọ́ ẹ̀yin bàbá wa ẹ̀yin gbọ́mọ wa à ń pè é sí àkíyèsí ni àwa ń pè é sí àkíyèsí ni ẹ jẹ́ ká gbá òkú ti bàbá wa Àkíntòyé ẹ jẹ́ ká gbá òkú ti bàbá wa Súndày Àdéyémó àwọn àgbààgbà tí wọ́n fẹ́ kílẹ̀ Yorùbá bàjẹ́ tí wọ́n wà lọ síwájú fún ilẹ̀ Yorùbá ẹ jẹ́ ká fi ìmọ̀ sọ pẹ̀lú wọn ká lè bàdé ibi tá à ń lọ àwa náà dá dúró tán yìí Ọlọ́run Elédùmarè àwọn alálẹ̀ ló pè wá àwọn ló pè wá sí sóògùn yìí nípa àmọ́ṣe tẹ́lẹ̀ àwọn bábá náà ṣe rí bá a ṣe rí bí ilẹ̀ Yorùbá ṣe wà gbà òdùmọ́ wa inú òdù sí tó ibi tá a lọ a rí báwọn ọmọ bẹ̀rẹ̀ ṣe ń gbádùn ìjọba tiwọn àmọ́ àwa nílẹ̀ Yorùbá nílẹ̀ Nàìjíríà a gbádùn ìjọba tiwa àwọn ìjọba tó jẹ́ ìjọba lé lórí a gbádùn wọn tí wọ́n bá ti wọlé ní ìsìn àsìkò tó fẹ́ wọlé ní wọ́n pín ẹ̀sìn wọ́n mọ̀ gbogbo ẹ̀ ọ̀dọ́ bá dàda wọlé tán ọ̀tán ni àárín wọn mọ́ gbogbo àdéhùn tó wọ́n bá wá sí wọn ò ní síkẹ̀ ẹ̀ mọ́ tó wá dáa tó dáa àmọ́ tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè gbogbo nǹkan tá à ń sọ yìí yóò dópin oníkálukú ó mọ ibi tó ti wà dábàáyà sípò ó ní nǹkan tí ó fi búra níwájú ọmọ Yorùbá kò ní búra òfin ge kò ní búra èké ìbúra tó bá kú dájúdájú àdéhùn tó bá ọmọ Yorùbá ṣe ọbọlọ síkà ẹ ọbọlọ mú àdéhùn náà ṣẹ gbogbo yẹn Ọlọ́run fún alétò yẹn àwọn bàbá wa tó ń tukọ̀ self determination tó ń tukọ̀ Yorùbá nation Ọlọ́run bá ti fún ọ nímọ̀ àti òye tó ìbá wa tó ogun yẹn òun làbí pé gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀mọ́ wa ṣàkíyèsí wípé ìṣọ̀kan ló dára láti wọ́n ta wáyé o tọ́wọ́ yóò tọ́ lóòótọ́ àwọn òmìnira ilẹ̀ Yorùbá abẹ́dádúró rẹ́bù orílẹ̀-èdè àwa náà fẹ́ mọ̀ pé àwa ní ilẹ̀ Yorùbá ìṣọ̀kan la fẹ́ láti wọ́n ta wáyé a fẹ́ ìjà káfí ìmọ̀ṣọ̀kan ọ̀la need òun sì láwọ́ táwọn ń pa gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ fún self determination tá à ń pariwo fún Yorùbá nation nǹkan tá a fẹ́ nìyẹn àmọ́ àwọn kan dá nínú rẹ̀ sí tí wọ́n gbé máa hùwà tí ò dá jẹ́ pé báwọn kan ti ń gbé sókè làwọn kan ń fà wálẹ̀ tá a bá irú àwọn bẹ́ẹ̀ láwọn sọ̀rọ̀ sí láyẹ̀ káwọn ọmọ Yorùbá ọgbọ̀n pé alábọ̀dé ni wọ́n ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá ni wọ́n
bí àwọn onítìrọ̀ àjàkálẹ̀ àrùn ìjìnlẹ̀ Marcus àwọn èèyàn wọ̀nyí sọ fún Yorùbá gidi wọ́n kàn ń fìyà wọ́n kàn ń pa àwọn ọ̀dọ́ ni lóòótọ́ wọ́n bá wá ìdílé fún ọmọ Yorùbá ni ó yẹ kí wọ́n fẹnu kò pẹ̀lú bàbá wa Àkíntòyé ni kò yẹ kí wọ́n yapa ó yẹ kí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú Súndày Àdeníyí Àdéyémó ni kò yẹ kí wọ́n yapa Yorùbá yẹn tá a gbé dání sẹ́ẹ̀bì tá a gbé dání àwọn ọ̀fẹ́ fashion ẹni tá a mọ̀ as a leader of self-determination ó ní bàbá wa emeritus Pròf Àdèbànjí Àkíntòyé ìwọ ọmọ Yorùbá tó bá ní àjẹdá tó jẹ́ pé ọmọ Yorùbá ló ní fún ọfẹ́ kílẹ̀ Yorùbá bọ́ lóko ẹrú òun ló gbé dání ọgbọ́dọ̀ gbárùkù ti bàbá wa Àkíntòyé kó o fi tó wọn létí má dá tiẹ̀ ṣe díẹ̀ ṣe ká fi ọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́ tí a bá fi ọwọ́ wẹwọ́ ibi tá à ń lọ àìtètè bẹ́ẹ̀ àmọ́ tá a fọwọ́ wẹwọ́ táwọn kan ṣe tiwọn tí wọ́n fẹ́ gbà fáwọn kan náà ìyẹn kọ́ là ń kọ́ nǹkan tá à ń kọ́ nìyẹn àfẹ́ òun láwọ táwa ń pa nítorí kọ́ńtínú náà rọ̀ mi ẹ jẹ́ kí n pè ọ̀rọ̀ tí bàbá Àkíntòyé tí wọ́n sọ nípa self-determination ẹ jẹ́ kí n pè fún wa ká tún gbọ́ ọmọ ilé ògbà àdúgbò ti former president Goodluck Jonathan àmọ́ ẹ jẹ́ ká tún gbọ́ ti bàbá wa emeritus Pròf Àdèbànjí Àkíntòyé náà ká wò ó sí lóòótọ́ self-determination ẹ̀tọ́ wa ni ẹ ká gbọ́ láti bàbá wa Àkíntòyé. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that, no matter how much you want to pander to the government. You cannot deny that. But that's the truth. But anyway, the important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you are a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof, she has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof, and we think it is criminal. Prof, and so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. But you cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination.
What is the difference, you know, in these two ideological positions? Yes, our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, where to which we admit only people we want to admit. So nobody can claim that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination that you recommend... You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof... avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it, don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria. And their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Igboho returned to Nigeria. Ẹ káàbọ̀ padà sórí ètò. Mo lérò pé èèyàn wa tẹ́ ń wà nílé, tẹ́ ń gbọ́ wa. Mo lérò pé gbogbo wa láti fi dá wa gbọ́ tí bàbá wa Emeritus Òdó Bàbà Àkíntòyé tí wọ́n sọ nípa self-determination. Ọmọ Yorùbá. Bàdá ká ronú. Ọmọ Yorùbá. Ìbádá ká ronú. Ká tètè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú bàbá wa Òdó Bàbà Àkíntòyé. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n sọ, àwọn Afẹ́nifẹ́re
àwọn sọ pé àwọn wá àtúntò bàbá ti dùn tán gbéṣẹ́ àwọn ń tà wọn o àwọn ọ̀fẹ́ àtúntò kankan self-determination àwọn ń fẹ́ torí pé tí a bá sọ pé a fẹ́ tún Nàìjíríà tò tí a padà tún Nàìjíríà tò nǹkan tá à ń kọ́ ilé náà padà rí ìyà táwọn ará fífi ń jẹ wá iná ni wọ́n tún mọ fi jẹ wá lọ torí wọ́n tún mọ pé àwọn ní pé wọ́n Nàìjíríà làwọn tí ń jẹ́ ìyẹn tí a bá sọ pé àtúntò làwọn wá nìyẹn o àmọ́ tá a bá sọ pé àfẹ́ àtúntò àfẹ́ dájú rẹ́bù orílẹ̀-èdè kò sẹ́nìkan tí ó wọlé wa wá tó wà lókun kan pàṣẹ fún wa àwa gan fún wa láwọn pàṣẹ fúnra wa àṣẹ tá a bá pa nílẹ̀ wa òun ni ó múlẹ̀ fún anybody fún ẹnikẹ́ni tó bá fẹ́ wọlé wá ẹni tó bá fẹ́ wọlé Yorùbá wá tí ò bá ti lè tẹ̀lé òfin wa kò lè bá wa gbé nìyẹn ìtumọ̀ self-determination tí bàbá ń pariwo nìyẹn mo fún ní òògùn bọ́ta ní ìgbéga wa gbọ́ ọdún bàbá sọ nípa self-determination kí ni wọ́n ń bà wá lẹ́rù ẹ̀yọ́ ọmọ ìyá mi èèyàn wa kí ni ń bà wá lẹ́rù gbogbo amúká òjìrì kí ni nǹkan tí ń bà wá lẹ́rù náà láti jà fún self-determination láti jà fẹ́tọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá Yorùbá là ń sọ lẹ́nu wọ́n sọ wá papọ̀ wọ́n sọ wá dẹ ọkàn wọ́n sọ oríṣiríṣi ẹ̀yà oríṣiríṣi ẹ̀yà wọ́n sọ papọ̀ wọ́n sọ wá dẹ ọkàn wọ́n wá gbé èdè àtọ̀húnrìnwá wọ́n gbé sí alẹ́ ká máa sọ àwọn náà ti accept ronú ni tí gbogbo àwọn tábà yàrá kan ní ìta abẹ́ bára wa sọ̀rọ̀ tí àbá ti lè sọ èdè tí wọ́n gbé sí alẹ́ nu àlè communicate àlè gbé dẹ̀ra wa tó máa fi wálé pé ká máa sọ ní kálukọ́ máa sọ ìdí èdè tó lọ́n dá tó dá mọ́ àlégbá wa yìí ṣé ìgbà tí ìyá nígbà sọ Yorùbá nìsín ṣé ẹni tí sọ yìbò tó lè gbọ́ Yorùbá tí mo sọ àbí ìgbà tó ń bá sọ yìbò tiẹ̀ ṣé mo lè gbọ́ èdè yìbò tó sọ ẹni sọ Haúsá ní ìtọ́ bá sọ Haúsá ṣé mo lè gbọ́ Haúsá tó sọ ìbí tí mo sọ Yorùbá tí mo sọ Yorùbá nìsín ṣé ó lè gbọ́ Yorùbá tí mo sọ kí ló wá jẹ́ kí ló dì gan-an tó jẹ́ pé àní ronú tí àbẹ̀lọ́ pé wà Nàìjíríà ní wá we are one Nigeria bó láti jẹ́ wà Nàìjíríà jẹ́ ká bẹ̀rẹ̀ wa léèrè táà ní dìde ká fi mọ̀ sọ ká dìde dà fún orílẹ̀-èdè wa gángan torí àwọn wa ti ń bọ̀ lẹ́yìn ìyá tó jà bàbá ńlá wa nínú Nàìjíríà tó jà bàbá tó bẹ̀ wa tó jà wá náà kọ́mọ̀ bá jà wọn jẹ́ tó ti ń bọ̀ lẹ́yìn òun là á fi ń pariwo ní ìsìn òun là á fi support bàbá wa Akíntòyé tó ayé pé nǹkan tó pé dání nǹkan tó dáa ni nǹkan tó mú ìgbé ayé jẹun fáwọn generation tí ń bọ̀ lẹ́yìn ni àmọ́ èyí tí ẹ̀ ti ń pa wá Nàìjíríà là ń pariwo fún yín pé ẹ̀ tètè jí lójú ohun yín kò sí ìkànnì jẹ́ wá Nàìjíríà oko ewu ni wá Nàìjíríà oko parí kékeré ni wá Nàìjíríà àkíṣe nǹkan náà Ọlọ́run tó dá gbogbo ayé ó dá oníkálukú ní ọ̀tọ̀ọ̀tọ̀ ni Olódùmarè tó dá gbogbo ayé ó dá wa ní ìran Yorùbá lọ́tọ̀ bẹ́ẹ̀ ni ó dá àwọn Ìgbò ní ìran Ìgbò lọ́tọ̀ ó dá àwọn Haúsá ní ìran Haúsá lọ́tọ̀ ó wá dá àwọn Fúlàní ní ìran Fúlàní lọ́tọ̀ ó ti mọ òyìn tí wọ́n jẹ́ pé apànìyàn ni wọ́n èdùn bí tó bá dáa ibi kan tó bá dáa ni wọ́n máa ń dúró lé lórí owó àwọn ọmọ Yorùbá àṣeyàn bẹ́ẹ̀ ọmọlúwàbí ni wá àwọn àwùwà bẹ́ẹ̀ rán kó àwùwà bí jàgídíjàgan ìmọ̀ tó lọ́n fọ́ wà nìyẹn ìwé ìtawà jẹ́ nítorí àwa gángan ló kó adúláwọ̀ àwa lápìlẹ̀ ayé tẹ́ẹ̀ bá gbé àgbẹ̀gbọ́ ẹ̀ẹ́dẹ̀gbà gbẹ̀gbọ́ àwọn ọmọ Yorùbá gángan lápìlẹ̀ ayé no doubt it ẹ mọ́ doubt ẹ̀ òun làbí ń pè é ṣáàkéṣì pé tó yí wa gángan ló fi ké Nàìjíríà tó yí kàtọ́ lọ́n fún wa òun ló fi dá Nàìjíríà ẹ̀ kálẹ̀ bá a sọ́fà kó lè bàbá wo wọn tá a ní àmọ́ lọ́tà àwọn ayélujú wa ti là bàbá wa Pròf Àkíntòyé wọn ti là wá lójú àwọn aganika túbọ̀ jẹ́jú wọ́n là jù báyìí lọ bàbá wa Súndày Àdeníyí Àdéyémó wọ́n ti la ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lójú àwọn anikárí jẹ́ kí nílà lójú tó là lójú kó túbọ̀ là jù báyìí lọ òun là á fi ń pariwo tantan fún yín làbí ń ké tantan fún yín kò sí ojúmọ́ kan tí ilẹ̀ Nàìjíríà ọmọ mọ̀ ká má gbọ́ ìròyìn aburú nípa Nàìjíríà kò sí ojúmọ́ kan tí ó mọ̀ nílẹ̀ Nàìjíríà yìí
ká má gbọ́ ìròyìn burúkú nípa Nàìjíríà mo jí ọgbẹ́ ìgbà yóò àwọn mẹ́wàá wọn jí ìgbà yóò wọ́n ti pa àwọn ìgbà yóò òṣìṣẹ́ ọ̀gá má gbọ́ yẹn bọ̀ àwọn news Nàìjíríà kò lè gbé kò lè jẹ́ káwọn èèyàn gbọ́ nǹkan tí ó mú inú àwọn ìjọba dùn tí wọ́n gbé ní bíìsì wà Nàìjíríà ni wọ́n máa gbé tó yẹ kó rí bẹ́ẹ̀ irú ìlú wo la wà yẹn ní ìsìnkú wọn o àwọn òṣìṣẹ́ wọn ráyè lọ bí sẹ́wọ́n báyìí o kò sí news Nàìjíríà kan tó gbé o lọ́sọ̀rọ̀ nípa ẹ̀ o kí ló dé àwọn apẹ àwọn Nàìjíríà yàtí ń jẹ wá kàkà ronú ọmọ Yorùbá àwọn tó tún gbéṣẹ́ gidi dání tí wọ́n jà wùsẹ́ determination àwọn làdún dìtẹ̀ là ń bínú là ń bá dà tó ṣe wíṣẹ́ tó dá wọn gbé dání àwọn bàbá wa Fẹ́nifẹ́re tí wọ́n parọ́ pé àwọn wà tó láti ọdún yìí wá kí ni arí tí wọ́n ṣe fún wa nílẹ̀ Yorùbá àwọn kan pa wà tó nítorí àpò tí wọn torí àtẹnujẹ wọn torí ìjẹ́wọ́ ẹ̀ tó ń jẹ lọ́wọ́ ìjọba wọ́n sọ pé àwọn ọmọ Yorùbá làwọn dó fún ọmọ Yorùbá làwọn dá fún ipa wo la rí tí wọ́n kó ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ wa léèrè àwọn ọ̀dọ́ àwa gangan ni kíní wà lọ́wọ́ ẹ̀ o àwa gangan ni ìyà ń jẹ o àwa ni ká ronú àwòjìnlẹ̀ dáadáa bàbá Akíntòyé ti tàwájí wọn jẹ́ ká mọ̀ pé self determination ẹ̀tọ́ wa ni àwa náà ní káwa náà ká tó wá lọ gbá ìṣáàjì wa ká tó tún ìṣáàjì wa gbá ká bá ti mọ̀ pé lóòótọ́ self determination ẹ̀tọ́ wa ni ẹ wá ká dìde tán ẹ mẹ́ ká bẹ̀rù ẹ̀sìn kankan mọ́ láti gíní ká dìde tán ká support wọn ọjọ́ tí wọ́n rẹ́ pé láti ìyá báyìí ká méṣù ká dìde ká jáde pẹ̀lú flag wa lọ́wọ́ pẹ̀lú everything lọ́wọ́ nínú ọ̀rọ̀ tí bàbá Akíntòyé máa ń sọ ni pé àbẹ̀ bájọba jà àwọn òsínú ẹni tí ó bájọba jà láìláì torí peaceful exit là ń fẹ́ afẹ́kùn Nàìjíríà pẹ̀lú ìrọwọ́ ìrọsẹ̀ àwọn pé àwọn àtọ́pẹ́ afẹ́kùn Nàìjíríà àwọn àtọ́pẹ́ àwọn ìjọba díje wa ní Nàìjíríà àtọ́pẹ́ bá àtàkì wọn bàbá Akíntòyé wọn ò gbà kan sọ bẹ́ẹ̀ fún wa ìgbésẹ̀ ọ̀dọ́ wọn ní sọ làwọn ń tẹ̀lé ìgbésẹ̀ tí wọ́n ń gbé òun làwọn náà ń gbé òun làbí sọ fún yín pé ẹ má bẹ̀rù ẹ̀yin bàbá wa ẹ̀yin màmá wa ẹ má bẹ̀rù ẹ má fúyà ẹ̀tọ́ wa là ń jà fún ẹnì kò sẹ́nìkan tó lè mú wa ṣe kò sẹ́nìkan tó lè dẹ́rù bà wá lórí ẹ̀tọ́ wa là ń jà fún o ẹ̀tọ́ wa là ń jà fún díẹ̀ yìí ọ̀rọ̀ tí mo ní tí wọ́n bá ọgbọ́n wa sọ nìyí ọ̀rọ̀ náà tútù báyìí lọ ọ̀rọ̀ tí mo sọ ọjọ́ pé irú ẹ̀ tá a jẹ́ gan-an pé lẹ́nu máa ti dá wa sí ilẹ̀ ayé gan-an màá gbé orí ètò àjọ sọ̀rọ̀ nípa ẹ̀ àjọ fùtù ọdún tó wọ̀ nípa ọ̀rọ̀ yẹn sẹ́ni gbọ́ ẹ kú ojú lọ́nà gbogbo èèyàn tẹ̀ ń wò mí lé ẹ kú ojú lọ́nà láìpẹ́ lájìnà màá mú ètò yẹn wá sẹ́ni gbọ́ mo kí gbogbo èèyàn lólùfẹ́ mi tẹ́ ń fẹ́ mi tinú tọkàn ẹ gbogbo àti mo bá ti bẹ̀rẹ̀ ètò ẹ̀ ń bá mi ká lọ ẹ̀ ń bá mi láìkì ètò mi ẹ̀ tí mo bá mi pín kó lè bà lọ dáadáa káwọn ìbá lè rí mi pé mo ti wà lórí ètò ó kí mo dúpẹ́ lọ́wọ́ yín ojú tẹ̀ fún ojú ò ní fọ́ o bẹ́ẹ̀ ni etí tẹ̀ fi ń gbọ́ mi etí náà ò ní di ọwọ́ tẹ̀ bá mi tẹ like tẹ̀ bá mi tẹ love ẹ̀ mọ̀ ní bọ́ náà gbọ́mọ sí láṣẹ Èdùmàrè èmi ní mọ̀ wá o bẹ́ẹ̀ sì ni ẹ̀yin náà ní mọ̀ bá ibi tẹ̀ tí wọ́n mú tẹ̀ bí ra dátà tẹ̀ fi gbogbo àwa tá à ń jáàbù sẹ́fì tá a mẹ́fà rárá tá a jẹ́ mẹ́díà àgbà náà ní wọbẹ̀ o àgbà náà ní wọbẹ̀ fún yín o àbòrí tolókun bẹ́ẹ̀ ni àbòrí tọlọ́sà àpò sàṣàmù àti ìgbẹ́ àgbòyìn ò ní gbẹ sówó lágbára lẹ́dùnmarè ṣẹ́dígbọ́ ẹṣẹ́ gan ni ó kọ́ tẹ́mi yí padà Ìbíyẹmí TV lóko mi ó dìgbà.